Adéjọkẹ́ ọlọ́jọ́ bímọ gbóhùn ẹnu mi orógbó lóní kó gbó obì lóní obì kú dànù wàá gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́ wàá gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́ wàá dàgbà bí àwọn àgbà kan tán fọmọ owó sóbì ọrùn lọ́jọ́ sí òwú yọ títí òwú dòkìní kò sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó olúwa máyọ̀ kú ó ní mo sáré ọmọ lágbára ọlọ́wọ́n ọba màmá Adéọlá màmá Beckham màmá Imisi olúwa wa mọ́ gbókì bàbá tóbi ọlọ́mọ onílọ lọ́jọ́ bí ọjọ́ ayọ̀ rẹ ni kò ní ìbànújẹ́ mọ́ lọ́wọ́ ọmọ lọ́wọ́ dúró owó dúró ọmọ ajíbọ́sì ọmọ aṣọ́lógbì mọ́ òwú kì í jà bẹ́ẹ̀ ni wọn kì í ìranro nílé yìí àwí mẹ́nu kúrò nítorí ọmọ ládẹ́rìn jọ èrò tó lọ sówó ẹ̀jẹ̀ wá pa àrìndà òun lẹ́ ń lọ tẹ́rìn dírìndà wá dírìnká èmi ò rẹ̀ èèyàn tó búra wà nídìí òwú ọmọ ládẹ́rìn jọ gbogbo wọn ló dára bí ègbìn torí bẹ́wúrẹ́ bá búra wà nídìí òwú ẹbọ ni bàbá wọn fi ń ṣe àgùntàn ló búra wà nídìí òwú ẹbọ náà fi ń ṣe bódìdí èèyàn ló bá búra wà nídìí òwú orò ní òsì ìgbé lọ òwú dúró ọmọ jíbọ́ sí ọmọ òsì òyà gan wọ́mú lóró òkè àgbà tó ṣe wọ́mú orò asọ̀rọ̀ jẹni ọmọ lọ́wọ́ Adéjọkẹ́ mọ́ gbókì bàbá rẹ̀ tóbi ọlọ́mọ kọrí adé ọmọ olówó kan sílé ìbálẹ̀ ọwọ́ ọmọ olówó kan sí òde olówó dúró ọmọ jíbọ́ sí ìyìn ọmọ sọ̀rọ̀ gan ọmọ tẹ́wọ́ gbòye ọmọ àfihàn gbòye ọmọ àsùnkúngbàdé àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gbòye nílé òwú ọmọ lọ́wọ́ òwú ló kọ́kọ́ gbàdé ọmọ àsùnkúngbàdé ni wọ́n porí àwọn bàbá tóbi ọlọ́mọ Adéjọkẹ́ ọlọ́jọ́ bí mo gbóhùn ẹnu mi tó bá wo pé tẹlẹni tó rán mi wá tí mo fi ń porí ẹni gbẹgbẹjọ ọ̀rẹ́ olúwa kí ọdẹ ló rán mi wá jọ ó pé nkí ọkọ ọdún ó kó nínú rẹ ní ọ oníwà ààrẹ ní ọ ó pé òkú ọjọ́ bíi tòní ọdọọdún ní lásán ológúnlógún ọdún kan ò ní jẹ́ ká mọ́ sẹ́rọ̀ mọ́bì lórí àtẹ ẹgbẹ́ yẹmí olúwa máyọ̀kún Adéjọkẹ́ ó sọdún èyí wá tún ṣe tẹ̀mí ìsìtòwó tọ́lá tọmọta tètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ wá mọ̀ sàmì àṣẹ iwájú lójúgùn ń gbé iwájú ló ó sì mọ̀ lọ ọmọ olówó àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ó ní sìnrìn lágbára Olódùmarè àyùnbọ̀ lọ́wọ́ yẹnu ọmọ lọ́rẹ́ ọmọ bọ̀ ọ̀rẹ́ ni àwọn ti ṣáájú ẹ̀yẹ o Ìmísí Elewi ulẹ̀ mi jẹ́ Ìmísí Elewi tí gbogbo àgbàlá iye ń fẹ́ gbọ́ àjọ ṣáájú ẹ̀yẹ o mo bá ẹni sọdún èyí o àjọ péjú ṣe tẹ̀mí ìsìn lágbára lọ́wọ́n ọba happy birthday to you o.